ó ní ti rí owó gbogbo yìí láàrin ọ̀sẹ̀ bíi mélòó. Èmi kọ́ ni mo lówó wọlé lónìí. Ṣé ọlọ́run táwọn onígbàgbọ́ sìn òun làwọn babaláwo náà ṣe pé. Ni o. O túmọ̀ sí pé béèyàn bá lọ lé babaláwo ọlọ́run ló wà lọ́bẹ̀. Adio. Mo kàn ń sọ ni. Adio. Tiwọ lọ bá sọ̀gùn owó. Ẹni ọba ni ọmọ lówó lọ́dún tí wọ́n ta. Àmọ́ nǹkan kan rèé táwọn ìdọ̀nù sọ pé owó ṣe o. Ẹbí kí ni yẹn bàbá. Ẹ̀mí ni o. Kí ń pààyàn torí pé mo fẹ́ lówó lọ́wọ́. Yà lọ. Bàbá a máa ṣe. Ẹ sórí bí ọba là ọ̀rẹ́ rẹ̀ tó súnmọ́ wọ̀de lálò. Mo ṣe wá rí i pé o ṣẹ̀ṣẹ̀ ṣe tán báyìí fún ìgbéyàwó. Ṣé fún ìgbéyàwó tá a ti mọ̀ bóyá ó máa jẹ́ ṣíṣe. Kí ló dé? Wọ́n ní oògùn owó lọ̀rẹ́ Adio ṣe kò tó lólówó. Ẹ̀yẹ́ ò ké bí ẹyẹ